Orúkọ mi ni Ìbùkúnolúwa John, ìbílẹ̀ ọmọ Oòduà. Orúkọ mi ni Salaudeen Ramat, tí gbogbo èèyàn mọ̀ sí Àgbékẹ́. Tọ́ Àgbékẹ́, bí a ti ń gbọ́ ìròyìn nípa Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́, agbègbè Ìbàràpá, ìlú tá a wà yìí ni wọ́n ń pè ní Ilu Tapa. Ìjọ oní nǹkan kan tó tiẹ̀ gbọ́ nípa ìlú yìí rí? Bẹ́ẹ̀ni, ìlú tí a wà yìí ni wọ́n ń pè ní Ilu Tapa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A gbọ́ pé òkè pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìbàràpá, pàápàá jùlọ ní Tapa. Ilu Tapa. Òkè Àbàrímù wà. Ṣùgbọ́n ní ibi báyìí, ibi tá a dúró sí orí òkè yìí ni wọ́n ń pè ní Òkè Imopin. Òun la dúró sí. Òun la wà yìí ní Ilu Tapa. Ní Ilu Tapa. Imopin jẹ́ òkè pàtàkì. Tá a bá sì wò ó lóòótọ́, ó tóbi. Kódà ó tó odidi ìlú. Ó mèremère ló sì ní Ọlọ́run ṣe lọ́jọ́ sábẹ́ òkè tá a wà yìí. Bá a bá fojú inú wò ó, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa, a gbọ́ nígbà kan táwọn òyìnbó aláwọ̀ funfun wá wípé ẹ̀yà góòlù kan tó ṣọ̀wọ́n ó wà lórí òkè yìí. Ṣùgbọ́n òkè yìí ṣe pàtàkì sí Ilu Tapa débi wípé ọ̀pọ̀lọpọ̀ ààbò ló ṣe fún ìlú yìí. Kí la porúkọ òkè tó wà lápá ọ̀tún wa yìí? Òkè Àbàrímù. Òkè Àbàrímù jẹ́ òkè tí wọ́n ti ń gba àdúrà nílùú Tapa. Àwọn aláṣọ funfun tí a mọ̀ sí ìjọ Kérúbù and Séráfù, àwọn ni wọ́n máa ń gùn. Wọ́n sì máa ń gùn ní oṣù kẹwàá ọdọọdún ni wọ́n máa ń gùn. Tó tá bá wá wo Ilu Tapa, ibi tá à ń wò yìí gangan ló jẹ́ pé àárín gbùngbùn Tapa, tá bá wò sápá ọ̀tún, tá bá wò sápá òsì, a rí pé Ọlọ́run ṣe ohun rere fún wọn ládùúgbò yìí. Torí pé igi wà, òkè wà. Ṣùgbọ́n a rìn súnmọ́ àwọn àgbààgbà nílùú Tapa. Tí a bá rí ààyè tàbí ààyè bá gbà wá, á dé ọ̀dọ̀ kábíyèsí Eléǹpé láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nípa pàtàkì Òkè Imopin sílùú Tapa. Irú àwọn àṣà wo ni wọ́n ń ṣe nílùú Tapa? Ìjẹ́ òrìṣà kan ti ẹ̀ wà, bóyá òrìṣà Rẹ́mọ ni nílùú Tapa, àti pé kí ni iṣẹ́ pàtàkì tí àwọn Tapa ń ṣe? Ibo gangan làwọn Tapa ti ṣẹ̀ wá? Ìtàn wo ló bí ìlú Tapa àti àwọn tó ń gbé bẹ̀? Gbogbo àwọn nǹkan wọ̀nyí la ṣe ìwádìí lẹ́nu àwọn àgbààgbà ìlú Tapa, àwọn olóyè, pàtàkì jùlọ kábíyèsí ọba Dókítà Eléǹpé ti ìlú Tapa. A kàn sí baba láàfin. Ṣùgbọ́n síwájú àkókò náà, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, ẹ̀yin tẹ́ ń wò wá lórí ẹ̀rọ móhùnmáwòrán, ẹ mọ̀ tí kò ń bẹ̀, orí ìkànnì náà la ṣì wà lábẹ́ ètò tá a pè ní wíwá akọni nínú ìran ọmọ aládé. Ẹ máa bá wa ká lọ. Ẹ káàbọ̀ padà. Bá ṣe ń bọ̀rọ̀ bọ̀, orúkọ tèmi ni Àgbékẹ́. Àgbékẹ́ tí gbogbo ọkùnrin rí lódò tó yọwọ́ ọṣẹ. A ní àlejò pàtàkì láàrin wa níbí báyìí láti ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ ní ẹnu wọn nípa ìlú tí a wà yìí, torí ọmọ bíbí ìlú ni wọ́n jẹ́. Ẹ bá wa dárúkọ yín. Orúkọ mi ni Ọláoyèdèjì Aborode ọmọọba. A gbọ́ pé ní Ilu Tapa, òkè kan wà ní ibi báyìí, orí òkè náà la wà báyìí. Bẹ́ẹ̀ni, tí wọ́n ń pè ní Òkè Imopin. Bẹ́ẹ̀ni. A fẹ́ mọ̀ bí Ilu Tapa bí ẹ ṣe ṣẹ̀ wá. Ẹ mọ̀ wípé a máa ń ṣẹ̀ wá sí ibì kan ni. A fẹ́ mọ̀ bí orísun yẹn ṣe jẹ́. Díẹ̀ tí mo lè sọ lára Ilu Tapa. Ilu Tapa la bá láti Òkè Ọya. Òkè Ọya. Nígbà tí a dé orí Òkè Imopin yìí ni àwọn bàbá wa wọ́n wà. Lórí òkè yìí náà? Lórí Òkè Imopin yìí la wà. So nígbà tí ó dàbẹ̀ pé ìgbà tí ogun dé or whatever, orí Òkè Imopin ni àwọn bàbá ló jẹ́ ibi ìsádi fún àwọn bàbá wa. So láfíà tó gún lọ tán ni wọ́n wá sí sọ̀kalẹ̀ sẹ́sẹ́ òkè láti tẹ ìlú dó. Òkè Imopin yìí jẹ́ òkè tó lágbára púpọ̀. Mo jẹ́ ọmọ onílù tó máa ń lu ìlú dọ̀dún. So nígbà tí mo wà ní kékeré, àjọ máa ń àti àwọn bàbá tó bí mọ́mì tiwa, tá bá lọ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí fọ Òkè Imopin nígbà yẹn, wọ́n á ṣe ìwé ẹ̀gúsí. Ọbẹ̀ ẹ̀gúsí tọ̀. Ló jẹ́ ìwé ẹ̀gúsí. Ìgbín àti iyán. Iyán funfun bẹ́lẹ́jẹ́. So ibi tí gbogbo wa máa jókòó náà ni wọ́n á ṣe ètò, wọ́n á bọ́. Tí àgàgà tí ò bá sí, tí omi bá fẹ́ wọ́n ní àsìkò gbà yẹn. So tá bá tí wọ́n bá tí wá bọ Òkè Imopin yìí tán, àwọn onílù àwọn alùlù pé Imopin mú mi wá
omi ò gbọ́dọ̀ tán nílé alákàn ìmọ̀ fún mọ́mi wá tó bá máa fi bọ́ tán tí a fi sọ pé kálukú ti padà sí ilé òjò ló máa pa wá wọlé lọ. kábíyèsí Elédùmarè. so òkè Ìmọ̀fín yìí ó jẹ́ òkè tó lágbára púpọ̀ jù ní ìlú Tápà tó ní nǹkan ṣókí tí mo rí nípa òkè Ìmọ̀fín. tó ẹ ṣeun alàgbà Ọláoyè Dèjì Aborode gẹ́gẹ́ bí ọmọ ìlú Tápà kí ni orúkọ ọba tó ń jẹ ní ìlú Tápà orúkọ ọba tí wọ́n jẹ́ mọ̀ pé a ní Aláké nílùú Ẹ̀gbá a ní Ọọ̀ni nílé Ifẹ̀ a sì ní Aláàfin Ọ̀yọ́. orúkọ ọba tó ń jẹ ní ìlú Tápà ní Eléǹpé. Eléǹpé ọba Eléǹpé ti ìlú Tápà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. tó gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ àwa Yorùbá tí a gbà pé Tápà jẹ́ ìkan lára ìran ọmọ aládé ìjẹ́ kí ni àṣà kan tó ṣe pàtàkì tó jẹ́ pé ó so gbogbo ọmọ bíbí ìlú Tápà papọ̀ gẹ́gẹ́ bí ìran kan nílùú Tápà tá a wà yìí àṣà kan pàtàkì ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá wọn a máa ṣe bí orò wọn a máa ṣe bí egúngún wọn a máa ṣe bí ìgúnnu a sọ pé Tápà ló ní ìgúnnu kí ni àṣà kan pàtàkì tó jẹ́ pé wọ́n gbé lárugẹ jù tó ń ṣe àkóyawọ́ fún nílùú Tápà. àṣà tí a gbé ga nílùú tàbí tí a máa ń ṣe nílùú Tápà ni òòṣà Tápà. òòṣà Tápà fúnra ẹ̀. òòṣà Tápà fúnra rẹ̀. Tápà ní òòṣà tí a pè lóòṣà Tápà. igbó tí mo kọjú dà yìí igbó òòṣà ni. igbó táwọn olóòkan yìí. àlejò lè wọbẹ̀. àlejò gbọ́dọ̀ wọbẹ̀. irú àwa èmi tí mo dúró yìí nísìnyí a gbọ́dọ̀ jẹ òkété. ìyẹn jẹ́ èèwọ̀ lára. a gbọ́dọ̀ jẹ òkété. ìlú Tápà yìí a sì kì í ta àmàlà. irú àmàlà wo àmàlà funfun àbí dúdú. àmàlà funfun àmàlà dúdú àmàlà funfun a gbọ́dọ̀ ta àmàlà. tó tó jẹ mọ́ àmàlà a gbọ́dọ̀ ta. now òòṣà Tápà ti ìlú òòṣà tí mo sọ pé tí ó bá tó time tí wọ́n bá dájọ́ òòṣà Tápà láti bọ́ tàbí láti ṣe ọdún ẹ̀ gbogbo wa a ní wọṣọ apá kájà aṣọ báyìí pẹ̀lú ẹgbà gidi a ní ẹgbà tá a máa ń lò tó jẹ́ àwọn ń pe orúkọ ẹgbà yẹn ní ìpẹ́ta. ó yàtọ̀ sí àtòrì tàbí pankẹ́rẹ́. ìpẹ́ta pẹ̀lú ìlú ìbẹ̀m̀bẹ́. so a máa lùlù wọ́n máa lùlù yẹn a máa fúnra wa lẹ́gbà yẹn gidi a máa fúnra iṣẹ́ even a sì ní wọṣọ sẹ́yìn a ní wọṣọ sọ́rùn lẹ́yìn pé a pa kájà aṣọ tó fi mọ́ gbogbo ọmọ Tápà tó fi mọ́ Eléǹpé ti ìlú Tápà tó jẹ́ olórí gbogbo alájọ jáde táwọn náà mégbà lọ tá máa jó tá máa ṣe kékeré bí àríyàn ṣe rí ni. ṣé àwọn obìnrin máa ń bá yín lọ fún. àwọn obìnrin náà máa wà ń bẹ̀. irú aṣọ wo ló máa ń wọ̀. ṣé àwọn obìnrin àwọn náà wọṣọ àwọn obìnrin á wọṣọ sọ́rùn aṣọ kékeré wọn á dẹ̀ róṣọ ṣùgbọ́n ọkùnrin kò gbọdọ̀ sáṣọ lọ́rùn ọkùnrin. tó bàbá wa máa wá máa fínra yín ní ẹgbà ìpẹ́ta.